èyí ni àṣẹ tuntun tí ilé-ẹjọ́ pa lórí àyẹ̀wò DNA fún Liam ọmọ Mohbad. Ilé-ẹjọ́ gíga tó wà ní Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó ti pàṣẹ pé kí wọ́n lọ ṣe àyẹ̀wò DNA lọ́nà mẹ́ta nílẹ̀ òkèèrè láti lè mọ̀ bóyá akọrin tàkasúfèé tó ti dolóògbé Ìléríolúwa lọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad ló bí Liam nítòótọ́. Ilé-ẹjọ́ pàṣẹ tuntun yìí lẹ́yìn èdè àìyedè tó ṣẹlẹ̀ láàrin ẹbí Mohbad àti Wùmí tó jẹ́ opó rẹ̀ lórí ọ̀rọ̀ àyẹ̀wò DNA fún Liam. Ọ̀gbẹ́ni Joseph Alọ́ba farahàn nílé-ẹjọ́ pẹ̀lú agbẹjọ́rò rẹ̀ Ọládayọ̀ Ògúngbè, ẹni tó ṣàlàyé wípé èdè àìyedè wà lórí àyẹ̀wò DNA tí ilé-ẹjọ́ pàṣẹ pé kí wọ́n lọ ṣe tẹ́lẹ̀. Ọ̀gbẹ́ni Joseph Alọ́ba farahàn nílé-ẹjọ́ pẹ̀lú agbẹjọ́rò rẹ̀ Ọládayọ̀ Ògúngbè, ẹni tó ṣàlàyé wípé èdè àìyedè wà lórí àyẹ̀wò DNA tí ilé-ẹjọ́ pàṣẹ pé kí wọ́n lọ ṣe tẹ́lẹ̀. Agbẹjọ́rò Ògúngbè ṣàlàyé pé ilé-ẹjọ́ pàṣẹ pé kí wọ́n lọ ṣe àyẹ̀wò DNA ọ̀hún nílé òkèrè kó má bàa sí èrú kankan níbẹ̀. Ó ní ẹbí Mohbad yóò sọ ibì kan nínú ibi mẹ́ta tí wọn yóò ti ṣe àyẹ̀wò náà. Ìyàwó Mohbad náà yóò sọ ibòmíràn nígbàtí ilé-ẹjọ́ yóò sọ ibì kẹta tí wọn yóò ti ṣe àyẹ̀wò náà. Ọ̀gbẹ́ni Ògúngbè sọ pé èsì kan náà ni àyẹ̀wò DNA mẹ́tẹ̀ẹ̀ta gbọ́dọ̀ ní. Nǹkan tí a ń béèrè fún láti ìbẹ̀rẹ̀ ẹjọ́ náà nìyẹn, èyí tó túmọ̀ sí pé a kò ní ohunkóhun láti fi pamọ́. Agbẹjọ́rò Ògúngbè fi kún ọ̀rọ̀ rẹ̀ pé kì í ṣe bàbá Mohbad ló máa sanwó fún àwọn àyẹ̀wò ọ̀hún. Bákan náà ló tún sọ pé gbogbo èèyàn tọ́rọ̀ náà kàn ni yóò wà níbi tí wọn yóò ti ṣe DNA náà kó má bàa sí èrú níbẹ̀. Ẹ̀wẹ̀, bàbá Mohbad ní àṣẹ ilé-ẹjọ́ lórí ọ̀rọ̀ náà tẹ́ òun lọ́rùn. Ní gbogbo ìgbà tí Wùmí bá ti ń sọ pé Mohbad lòun bí Liam fún, náà ni bàbá olóògbé náà máa ń sọ pé àwọn ní láti ṣe àyẹ̀wò DNA fún ọmọkùnrin náà láti rí i dájú pé Mohbad ló bí nítòótọ́. Adájọ́ ti wá sún ìgbẹ́jọ́ sọ́jọ́ 10 oṣù kejì yìí. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 ni Mohbad jáde láyé lẹ́ni ọdún 27. Wọn kò sì tíì sin òkú rẹ̀ títí di àsìkò yìí. Ẹ ṣeun tí ẹ tẹ́tí sí ìkànnì yìí. Ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.